kú dédé wòyí ọmọ káàárọ̀ oòjíire o. A ní a ó tẹ̀síwájú lórí ètò ẹbí ẹ́písòdù kejì ní a wà yìí. Ká tó fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, orúkọ mi ni olórí Kíra. Ohun tí a sọ ní ẹ́písòdù kìíní, a sọ wípé a ti sọ bí ètò ẹbí ayé àtijọ́ ṣe rí, a dẹ̀ ti sọ bí ti òde òní ṣe rí. Ohun tí a ó máa sọ nísìnyí ni àǹfààní tó wà níbi wọ́n ṣe ń gbé pọ̀ ní ayé àtijọ́. A ó dẹ̀ sọ nípa àléébù rẹ̀ náà ká tó tún wá tẹ̀síwájú sí ti òde òní tá a wà. Láyé àtijọ́, a ní bí wọ́n ṣe ń gbé pọ̀, gbogbo wọn jọ máa gbé pọ̀. Èyí máa ń jẹ́ kí ìfẹ́ wà láàrin mọ̀lẹ́bí síra wọn. Bákan náà, èyí máa ń jẹ́ kí wọ́n mọra wọn. Ọmọ ẹ̀gbọ́n ó mọ ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n ó mọ ọmọ àbúrò ẹ̀, ọmọ àbúrò náà ó mọ ọmọ ẹ̀gbọ́n, wọ́n mọra wọn. Kì í ṣe pé wọ́n pàdé ìta tí wọ́n ṣẹ̀ máa júwe táwọn rí pé àwọn bàbá àwọn máa tàn, àwọn máa bára àwọn tán. Kò sí yẹn ní ayé àtijọ́. Wọn dẹ̀ tún nílò pé bí a tí wọ́n ìnáwó bá pa wọ́n pọ̀ kọ́ṣẹ̀ wa máa júwe pé ọmọ alágbájá ọmọ ẹ̀rẹ̀ tàbí ní jọ́sí àwọn ló ti dàgbà yìí ṣé Bọ́lá rè Dúpẹ́ náà ni. Kò dà bẹ́ẹ̀ yẹn ní ayé àtijọ́. Ìfẹ́ wà, ìrẹ́pọ̀ wà, wọ́n dẹ̀ mọra wọn. Bá ṣe ní pé ìfẹ́ wà ó wà lóòótọ́ o, ṣùgbọ́n a mọ̀ pé inú jìn. A rí wípé ó ṣeé ṣe kí kẹtàánú kí ó wáyé. Ìdí dẹ̀ ní wípé irú bó ṣe jọ wà tí ogun wọn jọ wà, tí ọmọ ìyàwó tá bá rí pé bí wọ́n ṣe dáadáa nílé ẹ̀kọ́ tẹ́pọ̀ nìkan ló ń gba ẹ̀bùn wálé. Ó ṣeé ṣe kí inú bí ìyáálé tó jẹ́ ìyàwó ọwọ́ ẹ̀gbọ́n, ó ṣeé ṣe kí inú bí kí ó lọ sà sí ọmọ ìyàwó rẹ̀. Ara àwọn àléébù pẹ́pẹ̀pẹ́ tí a rí níbẹ̀ nìyí. Bákan náà, ó wúlò fún wọn wípé wọ́n á pọ̀, wọ́n á jọ ṣiṣẹ́ oko tó pọ̀, wọ́n á rérè tó pọ̀, ní gbẹ̀yìn gbogbo wọn á tà, wọ́n á ní ohun tó pọ̀. Bàbá dẹ̀ ní àti wo àǹfààní tó wà níbẹ̀. A ní pé wọ́n jẹ́ kí ìfẹ́ kó wà, ìrẹ́pọ̀ kó wà láàrin wọn, wọ́n dẹ̀ máa ń mọra wọn. Àléébù tí a wá tọ́ka sí, a ní ó ṣeé ṣe kí ẹ̀tanú kó ṣe kíni kó wáyé, torí gbogbo aláǹgbá ló dakùn délẹ̀ àwọn ọmọ yìí sí inú wọn. Bákan náà, tá bá ní kí á wo nítorí àkókò wa, ẹ́písòdì kẹta a ó tẹ̀síwájú lórí àléébù àti àǹfààní ti tòde òní. Kó tó dìgbà yẹn, tá bá rí ohun tí a fẹ́ fi kún tàbí tá ní sí tó jẹ́ èrò tiwa, a ó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sí orí ẹ̀rọ ayélujára yìí. Ẹ ó rí níbẹ̀ kí ẹ pè wá tẹ́ bá ní tẹ́ fẹ́ sọ láti fi ṣe àtẹ̀ránṣẹ́ sí wa. Ẹ ṣé, a ò ní rí jù báyìí lọ lónìí. Ṣókí lọ́bẹ̀ oge. Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín náà ni Kíra, olórí Kíra. Ẹ ṣé púpọ̀.